Màámi Olúbùnmi tí ń ṣọjọ́bí lónìí ni mo wá kí o. Ọkú àjọ̀dún orí kádùn, orí rẹ̀ àfire ni lọ́jọ́ gbogbo. Ọ̀rọ̀ gbogbo tí ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún o. Ire lójú owó rí, ojú rẹ̀ ò ní ríbi láṣẹ àdáni wáyé. Aya ọ́físà Ìlíyà máa dá gọ́jọ̀gọ́jọ̀ rẹ̀ lóde. Ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún ìtẹ̀síwájú, ọdún ìgbéga ló mọ̀ ṣe láṣẹ Elédùmarè ọba. Màmá Patience ò ní fàìsàn ló gbà láyé o. Màmá Favour, gbogbo àdáwọ́lé rẹ yóò túbọ̀ máa yọrí sí rere ni. Màmá Faith o, ìgbàgbọ́ rẹ nínú Elédùmarè ṣinṣin ni. Màmá Violet, ìdíje ara yóò túbọ̀ máa jẹ́ fún ọ. Ò ní fàìsàn ló gbà láyé. Orí wọn ò dáṣẹ́ ara mi jẹ́, mo ní mi ò dáṣẹ́ ara mi jẹ́. Sọjí tèmi ló pè mí o. Sọjí tèmi ló pè mí. Àbúrò rẹ̀ àti adopted sister rẹ̀ tí ń ṣayà àbúrò rẹ̀. Àwọn ló ní wọ́n bá wọn kẹ́gbọ́n àwọn. Wọ́n lẹ́gbọ́n àtàtà ni ọ́. Ẹ̀gbọ́n tó mọ̀ tọ́jú àbúrò. Wọ́n lọ fún ni máa wọ bẹ̀ ni ọ́. Wọ́n ló nínú rẹ̀ ni ọ́. Oníwà rẹ̀ ni ọ́. Ẹni yìí ni ọ́. Ẹni àpọ́nlé ni ọ́. Wọ́n lọ fún ni máa wọ bẹ̀ ni ọ́. Wọ́n lò nítọ́jú àbúrò gidi gan ni. Wọ́n lẹ́gbọ́n tó mọ̀ tọ́jú àbúrò ni. Wọ́n ní báwọn bá pè ọ́ ní màmá àwọn, wọ́n ní kò lè wọ́n rárá. Nítorí pé ó ṣe iyebíye lọ́rọ̀ àwọn. Wọ́n lọ kó tọ́jú àwọn gidigidi gan ni. Wọ́n l'Elédùmarè á túbọ̀ máa gbà fún ọ. Wọ́n lókè òkè lọ́wọ́ fún ní ìgbẹ́ o. Wọ́n lò nírẹ̀lẹ̀ nígbà kankan láṣẹ àdáni wáyé. Wọ́n wá ní kí ọ bí ọlọ́gún ẹ̀rọ. Màámi Fọlárìn Olúbùnmi Ìlíyà. Wọ́n ní bá ọdẹ kàrẹ́ àkọ́kọ́. Wọ́n ní bá ọdẹ kàrẹ́ àkọ́kọ́. Níbi ìta ti gbé bí ọlọ́mọ. Mo ní ọmọ àkókò kàríyá. Kàríyá kàríyá. Ọmọ àkókò kàríyá. Kàríyá kàríyá. Óyá ìkàrẹ́ o. Ọmọ olóbì àkókò. Ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Mo ní ọmọ ọdẹ gọjọgọjọ. Ọmọ ṣèkẹrẹ ríbaríbó ṣèkìtì gẹrẹ. Ọmọ oníṣu àrògùn rọbẹ o. Mo ní ọmọ ọdẹ gọjọgọjọ ọdún rẹ lóde. Ọmọ onígi mẹ́ta ọ̀nà ṣẹlẹ̀. Ọ̀kan òdì, ọ̀kan ore, ọ̀kan òṣìṣẹ́ o. Ọmọ jùwàjúwà ìlẹ̀kẹ̀. Mo ní ọmọ gbóhùn ẹnu mi. Mi bẹ́yìn lẹ lo òkúta nílé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin náà lẹ la àpáta. Ọmọ sọ òkúta dòwó nìyí. Ẹ̀yin lọ máa sọ àpáta dọ̀rọ̀. Ọmọ olúkàrẹ́ àlùlà o. Ọmọ nílẹ̀ obì. Ọmọ arówó ṣòge. Ọmọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́n. Ọmọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́n. Òbí tó fẹ́ tẹni, àwọ̀ sẹ́rù ẹni. Èyí tí ò fẹ́ tẹni, àwọ̀ sínú igbó. Ọmọ ẹranko burúkú aróhùn mú jẹ. Ọmọ ọlọ́jọ́ bí òní o. Orí rẹ̀ àfire ni lọ́jọ́ gbogbo. Ọ̀rọ̀ gbogbo tí wọ́n pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún o. Ire lójú owó rí, ojú rẹ̀ ò ní ríbi láṣẹ àdáni wáyé. Mo ní kò sí bó ti wù kó pẹ́ láyé tó. Òní mo sáré ọmọ láṣẹ àdáni wáyé. Òkè òkè lọ́wọ́ fún ní gbé o. Òkè òkè lọ́wọ́ fún ní gbé. Olúbùnmi onírẹ̀lẹ̀ nígbà kankan láṣẹ àdáni wáyé. Iṣẹ́ rẹ̀ ò nídìí iṣẹ́ o. Ẹni ẹlẹ́ni ò ní gbàṣẹ rẹ̀ ṣe. Òun wá ní dẹrù àgbéká fún kan. Òní dẹrù àgbéká fáwọn ọmọ. Àjíǹde ara yóò túbọ̀ máa jẹ́ fún ọ. Òjòjò kúkú ní iṣẹ́ owó kó má lè lọ́jà. Kòkòkò làrọ̀ tá ń lẹ̀. Òní fàìsàn ló gbà láyé. Sọjí tèmi wá ní wí fún ọ wípé ẹ̀gbọ́n wa tàtà o. Ẹ̀gbọ́n wa tàtà o. A ó jọ ṣàmọ́dún o. Happy birthday, ma. With love from Soji Temi.
àṣeyí ṣàmọ́dún máa.